Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next videos. sọ pé you are not worthy to come and sing in the church. Mo sọ fáwọn ènìyàn wípé in fact your attitude is even more better than some so-called pastors or olùṣọ́, even the olùṣọ́ that invited you to the church. Torí pé mo rí pé ìwà tiẹ̀ ó pí ọjọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lọ, torí ẹ̀ mo ṣe jáde mo ṣe support ẹ̀ ń gbà yẹn, but mo ṣe wá support ẹ̀ ìyẹn ò ní wá ní pé kó wá máa wo ìwà tó máa fi parun lójijì kí má sọ̀rọ̀, tí mo bá sọ̀rọ̀ mo fẹ́ tètè bá tiẹ̀ jẹ́ nìyẹn. Ẹ bá mi pe guy yẹn Portable, just 5-minute program ní fẹ́ ṣe lénìí, ní fẹ́ ṣe báyìí láàárọ̀ yìí, 5-minute program. Portable, come on, I want to ask you this question. Kí ló ń gbénú ẹ ná? Irú agbára wo ló ní, àbí irú ẹ̀mí wo ló ń gbénú, àbí kí ló ń ṣe ẹ́ tó fi ń wúrú wà tó ń wú yìí? Nẹ́tíwọ̀kì yìí, kí ló dé pẹ̀lú nẹ́tíwọ̀kì láàárọ̀ yìí? Kí ló mú ẹ tó fi ń wú irú wà tó ń wú? Irú agbára wo ló ní tó fi ń gbá pastor létí? They call the guy a pastor. And you are purpose of slapping the guy even lórí live video. Ó jẹ́ kí n rí ẹ gẹ́gẹ́ bíi pé ó fi nǹkan tó máa pa ẹ́, ó fi gbogbo ẹ wọlẹ̀, ó fi wọn gbogbo aráyé pé ẹ wò ó, àṣìṣe tó ṣe rèé o. I don't know what is wrong with this network. Please, can my fans see me? Ẹni tẹ́ bá rí mi ẹ kọ́ pé yes, we are seeing you, ẹjọ́ network yìí ń ṣòṣì. Ó kàn kọ́ snow network ni. Tí ló bá dẹ̀ bí mi ní ti máa kọ́ bínú pa live yẹn nítorí mo wà bí. Portable, irú right wo ló ní láti máa gbá pastor yẹn létí? Ó sọ pé torí pastor yẹn ó wá preach ní àdúgbò ẹ níwájú ọ́fíìsì ẹ báyìí ní títí ìjọba. You make mention nígbà thank you ma, thank you mommy Olútọ́lá. You make mention nínú fídíò yẹn wípé ó bá lórí gbogbo àdúgbò yìí. Ta ló fi ẹ́ jọba? Àbórí Portable dàrú ní Portable. Are you crazy? Portable, mo like ẹ gan, mi ò tí fi ìbínú bá ẹ sọ̀rọ̀, but mo yẹn fi ìbínú bá ẹ sọ̀rọ̀ yìí, you are in trouble. I swear to heaven and earth, you are in trouble, Portable Zazu. Mo máa ètì kí ọmọ máa ní àfojúdi, tọ́mọ bá ti ní àfojúdi àti parun ẹ̀ kò jìnnà mọ́. Mo máa ètì kí ọmọ máa ní àfojúdi, tọ́mọ bá ti ní àfojúdi àti sọnù ẹ̀ kò jìnnà mọ́. Portable ti fẹ́ sọnù. Lóòótọ́ mò ń rí ògo lára, inú mi ń dùn, mò ń fi àdúrà ràn ẹ́ lọ́wọ́ lábẹ́lẹ̀ pé ìwà ọmọ ológo ní ẹ, bó tilẹ̀ jẹ́ pé o ti forí lágbo forí láti. But tó bá jẹ́ pé you learn from your experience tó fi forí lágbo, I don't think you have any right to slap that pastor for preaching in your community. It didn't come to your bar now. It didn't enter into your bar. God bless you, Ibirunke. That man didn't enter your bar. Ẹni ẹ̀rìn lójú títì ni ó ń wàásù. And you Portable sọ wípé ó ń disturb by and you give that man a dirty fucking slap. Ṣé ọmọ yẹn wà nú ẹgbẹ́ ẹ ni? Díẹ̀ ni bàbá ẹ tó bí ẹ máa fi ju bàbá yẹn lọ tí wọ́n bá jọ sínú ẹgbẹ́. Portable, díẹ̀ ni bàbá ẹ tó bí ẹ ló máa gbà lọ́wọ́ mánu tó gbégbá tí fún yẹn. Ẹ̀yin fans, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká wò ṣé ohun tí Portable ṣe yẹn ṣó make sense. Kò gbá bàbá yẹn létí nítorí pé ó ń wàásù, ó ń preach ní street yẹn, ó wá ní kó ń disturb, and you slap that man lórí live video tó ń ṣe. Agbára wo lo níná Portable? Bọ́mọ kékeré bá ti fẹ́ ṣorí burúkú, ayé àkọ́kọ́ ti àṣìṣe, wọ́n kọ́kọ́ ti sójú ọ̀nà ẹ̀. Mo ti rí ẹ gẹ́gẹ́ bí ẹ tó ti ń ṣiṣẹ́. Èkíní nígbà tó jẹ́ kọ́kọ́ lọ síbi tó yí àwọn ìyá tó ń bẹ ṣogun tó ń pariwo kọ́lé ajé, kọ́ gbé ajé yẹn bọ́ta, ìgbà kan àwọn kan. Ṣé bàbá ẹ ló ṣẹ́ ajé sílẹ̀ ń bẹ̀ tó wá fẹ́ máa control àwọn ìyá òòṣà? Yín ìyá òòṣà kan náà wà ń bẹ̀ tó jẹ́ pé ẹ fẹ́ ṣe orí burúkú. Tèmi Àdàbàsóní bá jáde fún yín, ẹ fẹ́ rárí ayé. Ẹ̀yin náà mọ̀ mí, lábalábá lé ni mí, abaṣọ màlàmàlà níjù, etí pọ́nlá ni mí, ìfà tí ń wọlé fà tọmọ rí.
ẹ̀yin ìyá olóòṣà yẹn náà orí burúkú ló ń bá yín tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀dàlẹ̀ tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀gbẹ̀rì tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀gbẹ̀rì ṣáwo àwọn kan ti ń gbénú ọ̀gbẹ̀rì ṣáwo wọ́n ti ń gbénú ọ̀gbẹ̀rì mọ́ tó wà nílé awo sórí burúkú ń bá yín jà níṣẹ́ ẹ̀wọ̀ wèrè ṣá ẹ̀yin yóò ṣàyẹn. Who is Portable láti máa dé gbogbo ibi tí àwọn òòṣà wà ó tún débi kan ló tún wọ bàtà wọ ibi tó jẹ́ kó wọ bàtà wọ̀ that is gbogbo ẹ̀gan àlùbà àbí àdàmọ̀dì náà ni gbogbo ẹ̀ kò wúlò kò make sense. ṣé ẹ̀yin ìyá òòṣà yẹn lẹ fún Portable ní ìgara láti fún pastor yẹn ní ìgbà tí who is Portable to give that pastor a dirty slap àbúrò burúkú ni ẹni Portable are you crazy? Portable jẹ́ ìsọ̀kan fún odi ṣiṣẹ́ o torí gbọ́ mi dáadáa bí mo kọ́kọ́ rí fídíò yẹn tó gbámà ẹ létí orí mi dìde join ṣé wọ́n bí ìyá ńlá ìyá ẹ̀rẹ́ kó náwó ìgbà tí sinmi ṣàkó má gbẹ lóru Portable ọmọ Ọlálọ́mí ṣé wọ́n bí ìyá ńlá ìyá ẹ̀rẹ́ ìyá ẹ̀ tó láàbò bí ẹ ṣé wọ́n bí re kó náwó ìgbà tí sùúrù èmi Adébáwọ́lá kó má gbẹ lóru ṣá even tí ọwọ́ ẹ bá fi lè bà mí tí mi kírù bàbá yẹn tí ò tiẹ̀ sọ nǹkan kan yẹn ó ní kíje ó tiẹ̀ ní wọ́tò in fact ó ní dọ̀la ni irú bàbá yẹn tó kọ̀ wọ́ ẹ̀yẹn tí bàbá yẹn dọ̀ bá ní nǹkan ó jẹ́ àwa ṣeré máa di àwọn náà mọ̀ mí ó jẹ́ kí Portable ti mọ̀ sára kó tútù ikú ti máa mu kó ti máa ṣe apology video láti àná yẹn. You are slapping that man ní public láàrin àwọn èèyàn Portable ṣé wọ́n bí èrè kó o gbá babaláwo ẹ̀ létí bẹ́ẹ̀ yẹn. Portable Zazu gbọ́ èmi Adébáwọ́lá tó fẹ́ pé o ti ṣiṣẹ́ mo ti ń bínú sí ẹ láti ní lọ mo wà lẹ́yìn ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti kẹ̀yìn sí ẹ láti ní lọ látàná yẹn mo ti kẹ̀yìn sí ẹ àtàná yẹn ni mo ti kẹ̀yìn sí ẹ ṣáwọn babalá àbí ìyá òòṣà yẹn ṣé wọ́n bí èrè kó gbá irú ìyá òòṣà yẹn lé. Ṣẹ́yìn network fẹ́ gbé pè ní. Thank you for showing me network torí Ọlọ́run. Thank you for showing me love. Thank you so much. Ṣé wọ́n bí Portable re kó o gbá àáfàá kan létí nínú àwọn àáfàá tó ń ṣiṣẹ́ fún ẹ? Kò wá wò ṣùṣù kò nítorí àáfàá yẹn ṣe ẹ kò kàn gbé gbàtí fún. Are you mad? Portable ṣé orí burúkú ti máa bá ẹ jà? Ó ti ń pèrè ní wèrè àkókò dẹ̀ ní dé tó fẹ́ fi wèrè ẹ tó fẹ́ ṣe wèrè báyìí mo fi Ọlọ́run bá búra fún ẹ. Portable oṣù October yìí tàbí kí ló oṣù wo la wà yìí náà September oṣù September tá a wà yìí mo fi ayérayé búra fún ẹ kó tó parí wà á ti máa mọ̀ sára inú oṣù September yìí mo máa dá sẹ̀ríà fún ẹ lọ sọ fún babaláwo ẹ pé o ti tẹ́ lọ sọ fún wòlíì ẹ pé o ti dáràn lọ sọ fún àwọn àfáà ẹ wípé o ti tójú lẹ̀ mọ́lẹ̀ ìjà oníjà ló máa ń scatter orí tèmi o Portable Zazu you know I love you very much you know I love you so much because tí èèyàn bá bá ẹ wí fún nǹkan tó ń ṣe yẹn wàá tún lọ ṣe nílùú onílùú bóyá Amẹ́ríkà ló ti máa lọ ṣe ń sìn ìwọ gẹ́gẹ́ bíi Nàìjíríà wàá wá lọ bójú àwọn ọmọ Nàìjíríà jẹ nílùú òyìnbó wọ́n dẹ̀ nílé láti ń kẹ́ṣọ́ ròde ẹ̀ṣọ́ wo ni wọ́n Portable tó kó ròde báyìí ọmọ àlè ní ẹ Portable ó ti tẹ ojú òde bójú àwọn òbí ẹ jẹ òun jẹ́ kó yé wa pé wọ́n kó ẹ ògbẹ̀kọ̀ àbí wọ́n ti ẹ̀ kó ẹ rárá ó jẹ́ kó máa wà bí ọmọ àlè bí ọmọ òfò. Kò sí ìbínú tó yàn lè máa bínú mo ò foríjì o mo máa jẹ́ kó mọ̀ àfi kó wá sí orí internet kó wá apologize to that man kó dọ̀bálẹ̀ pàápàá ni kó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún máa yẹn lórí social media pé bàbá ẹ má bínú sà àìdọ́rú ẹ̀ wò máa jẹ́ kó mọ̀ Portable mo fi gbogbo tí mo ní búra oṣù September yìí ò ní lọ lásán kó tó jẹ̀yà ẹ̀ kó tó gba pàṣán. Ẹ má bínú ìyá mi olúwa láṣẹ I will teach him a lesson I swear to God Almighty Portable Zazu I will teach you a very big lesson. Àwọn ìyá yẹn tí wọ́n mú ẹ wọlé tí ò jẹ́ kó o wọ̀ àwọn ló ń jẹ́ ká fojúde máa ṣe ẹ́ o ti wò pé o ti róṣà o ti yẹ kíní kan àwọn òòṣà kan wà tí o gbọ́dọ̀ fojú rí jẹ́ kí èmi wá mú ẹ lè jẹ́ wá mú ẹ ròde náà kó wá wò bóyá o lè bá mi rìnrìn àjò òde lọ́jọ́ kejì wàá máa gbọ́n ni àwọn yẹn ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní nǹkan wọ́n ti fi owó wọ́n ti fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Zazu, do you have any right to slap that pastor because the pastor is preaching in your community not in your Zazu not in your Odogoba
not inside your Odoguba lójú títì ìjọba. I think you have to cancel that ọ̀nà tó yẹ kó ń ṣe fún ìlú yẹn. Cancel ẹ̀, olórí burúkú ọmọ ni ẹ. Tó dé olórí burúkú ẹ bí mo ṣe ń wo ẹ yìí, tó bá ṣe ọ̀nà tó yẹ kó fẹ́ ṣe yẹn gan, tó bá ṣe àfi kó máa gbé géètì sẹ́nu bẹ̀ ní agogo 9 alẹ́ kó sọ pé kẹ́nìbọ̀dì má kọjá mọ́ kó yẹ kó torí wọ̀ ló ṣe ọ̀nà. Orí burúkú ń bẹ̀ ẹ̀jà ni. Ṣé ọkọ mo láìké, ṣé ọkọ ni mo fojú àwọn pásọ̀ sẹ́lẹ̀ yẹn rí nítorí tiẹ̀? Wọ́n ní pàgò ló ń dá ogun mélòó ni Portable tí ì ní tí pàgò fi ń dà láàmú. Portable tí ì lóògùn gangan kábà ní ogun tó ní bọ́ ogun mélòó ni Portable tí ì ní láyé ẹ̀? Ta ló ṣoògùn fún? Ojú Portable kọ̀ọ̀ràn ni, ojú ẹ̀ ràn, ó máa ń ṣiṣẹ́ pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n níbi ló máa bá mi àti kò sí nǹkan tó máa ṣe fún mi. Àwọn méjèèjì ní nǹkan tí wọ́n gbójúlé ni. Bírin bá kọrin ìkan àtẹ̀fún kan, jẹ́ kí àìsàn ibà mú ẹ lénìí, wàá mọ̀ pé o ò ní nǹkan kan. Wọ́n gbé ẹ ṣépè ní Portable àbúrò burúkú níyà tó bí ẹ ni. Àwọn tó ní ẹ fẹ́ fojú sunkún ẹ ni. Inú ẹ tiẹ̀ ti ń bí mi Portable. Orí ẹ ti fẹ́ burú ṣá. Inú ẹ tiẹ̀ ti ń bí mi ti wo. Tó bá jẹ́ pé èèyàn 50 ni wọ́n wá sí Odoguba tẹ́lẹ̀tẹ́lẹ̀, látòní lọ wọ́n dédé 30. Tó bá jẹ́ pé èèyàn 50 ni wọ́n wá sí Odoguba tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti òní ó ti di 30. Tó bá wá tètè tún wà ẹ ṣe, ó máa di 20. Tó bá tètè tún wà ẹ ṣe, á di 15. Tó bá tètè tún wà ẹ ṣe, ìjọba máa gbẹ́sẹ̀ lé, ìjọba máa wó bẹ̀ yẹn dànù láìpẹ́ yìí. Are you mad or something? What is wrong with you, Portable? Kí ló gbójúlé náà? Ta ló bí ẹ tó wá kọ́ ẹlẹ́kọ̀ọ́ tó máa kó ń wù yẹn tó mú ẹ ṣàwo ní orílẹ̀ òdebì kankan náà? Mo ṣe ń bọ̀ lọ́dọ̀ ẹ̀yin olórí burúkú tẹ́ lọ fi chicken DJ chicken tẹlifíjì ilé chicken joyè olúwo. Imagine gbogbo ẹ wá ti wá dojúkodò ti wá bàjẹ́. Mo ṣe ń bọ̀ labalábẹ́ yẹn o, another topic nìyẹn. Portable náà àbí DJ chicken náà ń jo olúwo. Kí ló mọ̀ tó ń pè lólúwo? Olú tó wá wò ó, kí ló rí? Kí ni Portable rí? Àbí DJ chicken tó lọ jolúwo. Kí ló olú ẹ wò? Kí ló rí? Tó ń fi ẹjọ́ wá ń gbé ṣàkìkiri gbogbo àdúgbò, ó wá ń gbé ṣàkìkiri yẹn Portable yẹn DJ chicken ni o. Ó wá ń gbé ṣàkìkiri gbogbo ìlú, ó wá ṣe bí ìwèrè. Àwọn àpò Olúwo Ẹ̀gbá bo nìyẹn, Olúwo Ẹ̀gbá fẹ́ jẹ́ Olúwo Ẹ̀gbá, àbí kò fẹ́ dá fún gbogbo àwọn tí wọ́n gbé ṣàkìlì ẹ lọ́wọ́ ni. Gbogbo yín fẹ́ rárí ayé ni. Mo ṣe ń bọ̀ lórí èèyàn o, mo ṣe ń bọ̀ orí wọ Portable ni mo ṣe wà yìí. Portable orí burúkú ń bá ẹja for slapping that man. Portable ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ for slapping that pastor. Portable ó ti gun gire kọjá ewé for slapping that pastor. Portable ó ti sọ fún ìyá tó bí ẹ pé màmí ẹ pòbò mọ́, màmí ẹ pàdé mọ́. Portable àkẹ̀yìnsí mọ́mí ẹ ti ń pa ẹlẹ́rìn, ó ti fi mọ́mí ẹ ṣẹ̀ sí bí mọ́mí ẹ ṣe rí pé mọ́mí ẹ rìn àkẹ̀yìnsí ìyá ẹ wá ń pọmọ ẹlẹ́rìn. Àkẹ̀yìnsí ìyá ọmọ òdẹ gbọdọ̀ pọmọ ẹlẹ́rìn èèwọ̀ òòṣà. Àfojúdi ó máa ń pani lójijì ní nígbà téèyàn ò lérò. Àfojúdi ti ń dá ẹ láàmú, kò ń ṣe págun ò tí ì lóògùn gangan, ogun ó ló ní, àti pé wọ́n ti ń gbé ohun tó jù ẹ lọ, wọ́n ti ń gbé fún ẹ, wọ́n ti ń jẹ́ kó wọ ibi tó jẹ́ kó wọ̀. Àwọn tí wọ́n dẹ̀ mú ẹ wọ ibi tó jẹ́ kó wọ̀ yìí, wọn ò mọ̀ pé o máa padà bá tiwọn jẹ́ lọ́jọ́ kan ní wà láìtàláì. Àwọn tí wọ́n ń ṣoògùn tí ò jẹ́ kí wọ́n ṣe fún ẹ, àwọn tí wọ́n mú ẹ wọlé ibi tó jẹ́ kí o wọ̀, ó máa padà bá tiwọn jẹ́ nítorí tó bá dọ̀la ló máa bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo tó rí ń bẹ̀ nísìn, gbogbo àìwò tó ti rí Portable bẹ̀rẹ̀ sí ní tú jáde fáwọn ayé nísìn. Òun pàjẹ́ fún ìyá yẹn pé màmá ó ti kọ́lé fájé kágbà ajá yẹn ò fẹ́ kó wà bẹ́ẹ̀ mọ́kọ́ gbé síta gbangba. Ìwọ ló fẹ́ kọ́ ìyá àṣegùn bóyá fẹ́ ṣe àwọn òòṣà ẹ̀, ìwọ ni wọ́n ní kó ìyá òòṣà gbé òòṣà síta gbangba. Ṣé kọ́ tó bí ìyá ńlá ìyá ẹ̀, kọ́ tó bí baba ńlá kú ẹ̀, kí wọ́n tó lọ sí ẹ̀fà ń bẹ̀, kó tó lọ ṣòṣà ń bẹ̀, kọ́ ló òòṣà ti wà níbi tó òòṣà wà. Portable, you are stepping on Cobra's tail. Portable, Ọmọlálọmí, you have stepped on Cobra's tail. Portable, Ọmọlálọmí, you have stepped on Cobra's tail. Portable, Ọmọlálọmí, you have mistakenly mashed my scorpion and you can never go scot-free.
except you apologize earlier. Tó bá tètè apologize fast, even kó má pẹ́ jù láàrin ẹni tó ní mọ̀ pé àwọn ọmọ jẹ́rìí àwọn blogger mi máa gbé sí mọ̀ pé wàá rí wàá dẹ̀ máa ó dẹ̀ mọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ padà bá sí òní bàbá owó nìdílé eléyìí burú díẹ̀ o mo fáìn lójú orí pé mo fáìn ṣùgbọ́n mo burú díẹ̀. Portable mo fún ẹ ní 24 hours to go and apologize to that man. Without doing that, ó ti tàn kán ló gbé o. Portable ó ti tàn kán ló gbé. Lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n kọ́ ẹ lóògùn, àwọn tó ń ṣògùn fún ẹ, lọ béèrè lọ́wọ́ wọn pé àdàbà sí òní sọ fún ẹ pé àdà Portable ó ti tàn kán ló gbé. Kí ló máa ń sọ, kí ni ìtumọ̀ ẹ̀? Portable lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ kó ṣàwo tó fi ẹ́ ṣàwo òkùnkùn. Ìwọ tó ń ṣe kíní tó mọ̀ àbí you are just doing rubbish. Ó mọ̀ pé ọmọ tó bá wà nínú ayé tó ti ń bá gbà rìn wàá máa ṣera ni, wàá máa tẹríba nítorí kó bá lè ní kọ̀kọ̀ gbá mú. Mike n tún ẹ, if care is not taken, wàá dìran wò, inú ẹ̀ tiẹ̀ ń bí mi. For slapping that man, who are you to slap that àgbàlagbà? Ọdún mélòó ni bàbá ẹ tó bí ẹ tó gbà lọ́wọ́ man tó gbá létí yẹn, pastor tó gbá létí yẹn? It's not even ordinary man, a pastor. Ó lè máa parọ́ o, but they call him a pastor. You don't have any right to slap him publicly. Bí ìyá ẹ̀rẹ́ ó mọ̀ mí ó mọ ẹni tó ní. Mo fi Ọlọ́run Olódùmarè búra, mo fi gbogbo tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run búra. Tí Portable bá jáde fún mi lénìí tó wá bú mi lórí íńtánẹ́ẹ̀tì, mo fi ayérayé búra kílẹ̀ ọjọ́ yẹn tó ṣú, àwọn Portable máa yọ̀dí lẹ́nu. Àwọn yìí ìgbẹ́lu máa ń pẹ́, àwọn yìí gùn ju ti màálù lọ. Mo fi Ọlọ́run ọba búra, àwọn ẹ̀ máa yọ̀dí lẹ́nu. Èmi àgbọ̀ ẹ̀kùn tí ń ké tìjàtìjà. Wọn ò ní kọ́mọdé má dẹ́tí ẹ tó bá ti lè dánú gbó gbé ni. Bàbá àti ìyá ẹ ò ní bẹ́ẹ̀ gbénu gbó gẹ́gẹ́ bí ẹ̀wọ́n ní kọ́ ló dẹ́tí ẹ. Bíbélì tiwa ló ṣe mistake. Ó ní àwọn baba ńlá baba wá jèso àjàrà, ó ní eyín kan àwọn ọmọ. Ẹ dákun ṣé àwọn ọmọ ló jẹ́ jèso àjàrà ni? Àwa ọmọ talẹ̀ ti já nìsín, a ti mọ ayé nínú ayé, a ti gbé ayé nínú ayé, a ti mọ ibi tá a mọ̀. Ibẹ̀ kọ́ là ń lọ. Portable, you have steps on Cobra's tail for slapping that pastor. Ìyẹn ti lọ bẹ́ẹ̀. And for you, pastor, for you, come over here too, pastor. On Monday morning, you are going around and be preaching. The one you preach in your church on Sunday, ṣé yẹn ò tí ì tó yín tó bá ṣe pé yín pastor yìí náà yóò lórí burúkú díẹ̀. Ó tọ́ ni MC kini. Bíbélì aka Bíbélì ni, Bíbélì is a story book for everybody. Let me tell you something. Láti ọ̀la bẹ́ẹ̀ni náà ni mo máa bẹ̀rẹ̀ program lórí Muslim, Christian and oníṣẹ̀ṣe. Kí ló fà tọ́rọ̀ gbogbo wa fi yéra wa orí burúkú tajọ́ ń ṣe yẹn ni. Àti Muslim, àti Christian, àti oníṣẹ̀ṣe, kí ló fà tọ́rọ̀ wa fi yéra wa? Ìṣẹ̀ṣe kọ́ ló dá ẹlòmíì, Ọlọ́run ló dá gbogbo wa, and kò ń ṣe pé bí oníṣẹ̀ṣe kan wà tó lórí méjì àbó lẹ́sẹ̀ méjì. No. Gbogbo wa lájọ dá ní adá wa ní ìríran bí ọmọ Ọlọ́run, bí adára adójú, alẹ́sẹ̀, alórí, alápá. So we are all created in same form. Why we all believe that God created us. Now, why are we fighting about that God now? Tọ́rọ̀ wa ò yẹra wa lórí Ọlọ́run yẹn báyìí. Oníṣẹ̀ṣe sọ pé Mùsùlùmí kìíní kan. Ẹ̀rẹ̀ wá wo àwọn oníṣẹ̀ṣe yẹn. Àwọn ni wọ́n wà responsible jù. Wọ́n wà responsible ju Muslim lọ. Wọ́n wà responsible ju Christian lọ. Muslim ló máa sọ pé Christian ò dá. Ni wọ́n yọ àléébù tó wà nínú Christian. Christian náà ní Mùsùlùmí kìíní kan. Ẹ lọ wọ àwọn oníṣẹ̀ṣe nínú kó jẹ́ pé àwa Christian la máa lọ bó oníṣẹ̀ṣe jà. Àbí Mùsùlùmí ló máa lọ bó oníṣẹ̀ṣe jà. Oníṣẹ̀ṣe ò tí wàá bá anybody jà nínú ẹ lọ wo. Ó di bí mélòó tó oníṣẹ̀ṣe ti kọ́kọ́ race fight. Nowhere to see now. Nítorí pé wọ́n mọ̀ nǹkan tí wọ́n gbé dání. Àwa Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí nítorí pé àmọ̀ nǹkan tá gbé dání la ṣe ń ṣorí burúkú à ń ṣe wèrè ń ṣe yín. Gbogbo Mùsùlùmí tó ń bú Kìrìsìtẹ́nì orí burúkú ń bá ẹ jà. Gbogbo wọ Kìrìsìtẹ́nì tó ń bú Mùsùlùmí orí burúkú ń bá ẹ jà. Nítorí nǹkan tá a fẹ́ jẹ la fi ń ṣorí burúkú yìí.
okay now nísìn eléyà ní àbí ajá gbogbo ara ajá gbàgbọ́ pé Ọlọ́run wà ṣá àbí bá àti ẹ̀ gbàgbọ́ pé kẹ́nìtìn gbogbo ara gbàgbọ́ pé Ọlọ́run wà, there is God that created heaven and earth. Èyí tó kù adẹ̀ ń kà nínú ìwé ni Bíbélì sọ fún wa pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wà ní jújú, Ọlọ́run ṣẹ̀dá ayé àti ọ̀run, àbí bẹ́ẹ̀ kọ́ gbogbo ara gbàgbọ́ pé Ọlọ́run wà, ó dẹ̀ dá wa láwòrán ara rẹ̀. Why táwa fi ń jà, táwa fi ń bára wa jà lórí nǹkan tí ò nítumọ̀? Ṣé Ọlọ́run tiẹ̀ níwo ni? Ṣé Ọlọ́run ẹ̀yin mùsùlùmí níwo? Àbò nírúndì? Àbọ̀ Ọlọ́run àwa Kristẹni ló lórí méjì? Torí kò tiẹ̀ yé mi orí burúkú tẹ̀ ń ṣe, tẹ̀ fi mislead ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Thank you, my people perish because they are lack of wisdom. Gbogbo wa ti lack of wisdom, and many people have wisdom. They bring themselves low to the mentality of so-called pastors and nafas. If not, why táwọn àfáà tí ò lówó lọ́wọ́ tí làákàyè ẹ̀ dọ́bà tó wá ní sẹ́ǹsì tó fi ń gba owó lọ́wọ́ ìwọ bílíọ̀níà, àfáà mi á dẹ̀ gba gbogbo ọwọ́ bílíọ̀níà á dẹ̀ gbà tán. Pásítọ̀ mi á dẹ̀ fi sórí á dẹ̀ fi gba gbogbo ọwọ́ bílíọ̀níà á dẹ̀ gbà tán. It's because you bring your mentality low to that pastor. You bring your mentality low to that affair. That is the reason why you allow what that stupid affair and the stupid pastor were telling you before you go and release all your money. Now, ní ọ̀pọ̀lọpọ̀ pastor ti gbowó àwọn èèyàn tán báyìí, àwọn affair, àwọn olówó lálá kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn affair, wọ́n ti dupe àwọn èèyàn ti gbowó wọn tán. Now, ṣé tí pastor yà bí affair yẹn bá ní ọpọlọ tí wọ́n ní tó fi kó millions jọ, pastor náà lọ lu ọpọlọ ẹ̀. Now, ní orí ìtì ẹni pastor wá ń lu ọpọlọ sí, orí ìtì ẹni àfáà lu ọpọlọ sí, wọ́n ti gba gbogbo owó ẹ̀, wọ́n ti drain ẹ̀ báyìí ẹ̀ ti ta. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibẹ̀ yẹn ti ẹ̀kọ́ ni mò ń lọ. For you, Portable, orí ìtì ẹni mo ṣì wà. Mo di kó lórí ẹ̀. Pastor, ẹ̀yin pastor yẹn náà tó lọ wàásù ní bí ẹ̀yẹn láàárọ̀ kùtùkùtù. Ẹ̀yin pastors yẹn náà must you go to the bar, in front of the bar to be preaching? Èyí tẹ́ di preach láti àbí ẹ̀jẹ̀ta Sunday, ọjọ́ Sunday. Ẹ di preach níjọ́ Sunday. Ẹ preach níjọ́ Sunday. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì wọ́n máa close láago mẹ́ta, aago mẹ́rin. Ìyẹn ò tí tó, you are now going to the street to be making noise. Because I count it as making a noise. You are disturbing the peace of community. And now, I'm bringing this information to the Federal Republic of Nigeria. Please, Federal Republic of Nigeria, make it a law. Don't allow more than 2 churches or 1 church in the community. Make it a law. Let it be a law. Federal Republic of Nigeria, please, I'm begging you in the name of God. Make it a law. There should be no more than 1 church in a street. Go and look. In some streets, you'll be seeing like 50 churches in 1 street. Some church will be between themselves. Lẹ́gbẹ̀ẹ́ báyìí, CAC máa wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, Redeem máa wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Kérúbù máa tún tẹ̀lé. Ẹ dákun lórí Ọlọ́run kan tá à ń pè yìí náà. Àbò lórí burúkú tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn yín gan ni. ẹ máa fi ṣọ́ọ̀ṣì lẹ́nu jọ Sunday pẹ̀lú gbogbo ariwo gbogbo ẹlúwo. And now, many of these churches, are they preaching the real gospel of God? No. It is what they are going to eat. Tó bá ti ń dá oníjọ Sunday báyìí ní pastor ti máa wọ owó ẹ̀, èlò ló ń dá. Wọ́n ti máa wọ owó ẹ̀. Àgàgà tó bá fẹ́ dàdà mẹ́wàá, á ti máa wò wọ́ tó dàdà mẹ́wàá, á ti máa wò ẹ́ báyìí, á ti máa wò ẹ́. Òkan tó fẹ́ jẹ, bó ṣe máa plan lórí owó tẹ́ fẹ́ dá níjọ Sunday ló wà lọ́kọ̀ ọ̀pọ̀lọpọ̀ pastor mi. So tẹ́ bá wá ti ń ṣòṣì yín yẹn nínú church, don't bring it out again. Ẹ pé kò ṣe nílá ẹ̀gẹ̀ kí n sọ. Ká ní bí Portable ṣe sọ pé inú wèrè kan bí òun sìn kó lagi mọ́ wọ pastor lórí, wọ pastor yẹn ní sọ de kú sáyé òde nìyẹn, you are die, don't die nìyẹn, nothing happen. Let's assume pé bí Portable ṣe bínú jáde yẹn, ó wá gbé ìgò jáde àbọ̀ gbé igi kan jáde wá làmọ́ yín lórí. Pastor ẹ kú dànù nìyẹn, ẹ de kú sáyé òde nìyẹn, kò káyé. Because I find no reason you'll be going to the one street from one street to another. You'll be preaching. What stupid preaching are you preaching? Are you preaching the real word of God? Every pastor, all pastors in Nigeria, all pastors all over the world, are you really preaching the real word of God? Are you really preaching the gospel? You are preaching miracle, because you are going to dupe people through that miracle. And you know people were looking for miracle. If truly all these pastors were preaching the real gospel of God, a lot of Christians will have given their life to Christ. In fact, about guy lomi leti báyìí, adakeni.
ẹ wọnú ṣọ́ọ̀ṣì èèyàn kan nísìn lọ́jọ́ Sunday kẹjọ bá gàṣì ní ṣọ́ọ̀ṣì wọn ìgbà ilẹ̀ máa mọ̀ pé àwọn tó ń sìn nínú ṣọ́ọ̀ṣì tí wọ́n ju ti àwọn máa gbèrò lọ wọ́n á yọ igi wọ́n á yọ àdá wọ́n á yọ cross orí pẹpẹ ni wọ́n á bá ayé jà bí wèrè and they call themselves a church they call themselves a Christian. Ká ní pé gbogbo àwọn pastors yìí nísìn àwa láyé yìí ká ní we are really preaching the real word of God to the people ní táwa fúnra wa dẹ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run and we are really preaching the word of God. A lot of people will give their life to Christ. But you that call yourself a pastor, you are preaching to us that we should not sin, and you are number one thief. You as a pastor, you are preaching to us that we should not do fornication. You are number one olórí burúkú fornicator. You are a pastor, you are telling us we should not be doing agbèrè. You are the real number one alágbèrè. Do you know how many housewives that many pastors were fucking every Sunday? They have brainwashed a lot in the name of Jesus Christ. So when you did your rubbish on Sunday in your church, let that off. Don't be going from one street to another. Ara ń kún àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Bíbélì dẹ̀ fi yé wa wípé a ò ebi ò lè máa pààyàn kó máa wàá sọ̀rọ̀ Ọlọ́run fún kò lè gbọ́. Ṣé bí ń pààyàn ebi ń pa mí nìṣó wá ń bá mi sọ̀rọ̀ wèrè? Ṣé bí ebi lè máa wà nínú kọ́lọ̀ mi wọ̀ ni? Kò wọ́ọ̀kì náà. Before you preach to people that were smoking or people that were drinking, definitely you have to make them happy with what you have. Maybe food, maybe money, you will give them before preaching the word of God to them. If really you want them to listen to that word of God. You are obtaining people every Sundays, every day, not even every Sundays. You are obtaining people, and you call yourself a pastor. And I tell you, the work of a pastor is to be preaching the word of God to the people. Are you really preaching the word of God to people? Are you preaching the word of God to people? So that is the end of today's. That is the end of today's this morning topic. Many are called, but Benny. So Portable, go and apologize to that man. I give you 24 hours to go and apologize to that man. If that man is my brother, uncle, do you know? If that man is my daddy, do you know? And you have got to slap my brother. Oh, Nilo. Tó bá lọ gan ipasẹ̀ ò lọ wàláhì. Tó bá lọ ipasẹ̀ ò lọ. Mo ní sọ jù bẹ́ẹ̀ lẹ fún ẹ. Ó dàbọ̀ ẹ bá mi share sí Portable. Kó rí mi tó touch sí. Ẹ̀yin tẹ́ dẹ̀ fi kí lórúkọ ẹ̀. DJ Shikini tẹ́ fi joyè Olúwo. Ọlọ́run má jẹ́ kí tiyín ta mọ́ ń bọ̀ mi ò tí dé tọ́ ire o ire kàbìtì orúkọ mi ò yí padà yá ṣó bí ere and you have right to slap a pastor mọ́ ń bọ̀ mi ò tí dé o ire kàǹkà máa.